Now nínú kíláàsì ti èní a máa tẹ̀síwájú bí a ṣe ń lo MetaTrader. MetaTrader ó wà ní abẹ́ trading platform. Ní àwọn kíláàsì tí a ṣe ní àtìbẹ̀rẹ̀ a sọ̀rọ̀ nípa bí a ṣe lè lo MetaTrader, bí a ṣe fi ń ṣe trade, bí a ṣe fi ń ṣe buy, sell nínú ọjà. Now nínú kíláàsì ní èní a wá ṣàlàyé bí a ṣe lè lo MetaTrader láti lè ṣe buy, sell àti àwọn oríṣiríṣi ọ̀nà míì tí a lè gbà láti ṣe rírà títà nínú ọjà. Now kó tó di pé a bẹ̀rẹ̀, mo nígbàgbọ́ pé ẹ ti download MetaTrader sí orí fóònù yín tàbí orí láptọ́ọ̀pù, ìyẹn kọ̀ǹpútà tí ẹ̀ lè gbé káàkiri tàbí kọ̀ǹpútà tó wà nínú ilé yín. Now ní kíláàsì ti èní mo ti gbé MetaTrader tèmi wá. MetaTrader pín sí oríṣiríṣi. A ní eléyìí tó jẹ́ pé à ń pè ní MetaTrader 4. A tún ní eléyìí tá ń pè ní MetaTrader 5. MetaTrader 5 ni a gbà wá ní ìmọ̀ràn pé ká máa lò nítorí pé ó rọrùn láti lo MetaTrader 5. Àgàgà fún àwa tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìdókòwò nínú ọjà Forex, crypto, stocks, commodities tàbí index market. A ti ṣàlàyé fún wa àwọn nǹkan tí Forex túmọ̀ sí. A sọ fún wa pé Forex ni ọjà tá ti ń ṣe rírà títà owó orílẹ̀-èdè àgbáyé. Now a ṣàlàyé kan tí crypto túmọ̀ sí. Sọ fún wa pé ìyẹn ni digital currency, ìyẹn ni owó internet, owó ayélujára internet. A sọ fún wa wípé cryptocurrency ẹyọ kan ṣoṣo tá ní ní Bitcoin. Àwọn eléyìí tó kù ní altcoins bíi Ethereum. Ìyẹn sọ fún wa pé a ní oríṣiríṣi altcoins. A tún wá ní àwọn bíi meme coins, a ní àwọn shitcoins lóríṣiríṣi. A tún sọ fún wa nípa stock pé ọjà tá ti ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá ni. A tún sọ fún wa pé commodity ọjà tá ti ń ṣe rírà títà àwọn nǹkan àlùmọ́nì, yálà àwọn nǹkan ọ̀gbìn, àwọn nǹkan ọ̀sìn tàbí àwọn nǹkan àlùmọ́nì tó wà ní abẹ́ ilẹ̀ tàbí ní orí ilẹ̀. A tún wá sọ nípa index market. A sọ pé ọjà yìí ni ó ń ṣe àkójọpapọ̀ àwọn ọjà kan tó jẹ́ pé a lè fi wọ́n sí abẹ́ ìdílé kan tó jẹ́ pé a máa ṣọ́ bí wọ́n ṣe ń lọ sí òkè tàbí bí wọ́n ṣe ń lọ sí ìsàlẹ̀ sí. Fún àpẹẹrẹ a sọ̀rọ̀ nípa àwọn iléeṣẹ́ 500 bí iléeṣẹ́ 100 tó wà ní United Kingdom tá ń pè ní UK 100. Ìyẹn ni irinṣẹ́ tí ó ń ṣọ́ bí wọ́n ṣe ń lọ sí òkè tàbí wọ́n ṣe ń lọ sí ìsàlẹ̀. A sọ̀rọ̀ lóríṣiríṣi. Now ìdí tá fi ń mẹ́nuba àwọn mákẹ́ẹ̀tì yìí ni pé tó di pé a lè máa ṣe rírà títà, ó ní irinṣẹ́ kan tí a máa lò fún rírà títà, bóyá Forex ni à ń ṣe tàbí crypto tàbí stocks tàbí commodity tàbí index. Ó ní irinṣẹ́ kan tí a ó máa lò láti lè máa ṣe rírà títà nínú ọjà. Irinṣẹ́ yìí ni mo gbé wá síwájú wa ní èní. Irinṣẹ́ yìí ni à ń pè ní MetaTrader. Ó ní àbúrò, ó ní ẹ̀gbọ́n. Àbúrò ni MetaTrader 4, ẹ̀gbọ́n ni MetaTrader 5. A tún ní àwọn irinṣẹ́ míì lóríṣiríṣi bíi TradingView, a ní CTrader, a ní NinjaTrader, a ní Trading Station, a ní wọn lọ́pọ̀lọpọ̀, wọ́n pọ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n eléyìí tó wọ́pọ̀ ní àárín àwọn tí ó ń ṣe rírà títà nínú ọjà ni MetaTrader. MetaTrader náà ni a gbà wá ní ìyànjú wípé ká máa lò fún rírà títà nínú ọjà. Báwo ni a ṣe lè lo irinṣẹ́ yìí ní èní? Àwọn kò tá fẹ́ sọ̀rọ̀ nínú fídíò yìí ní èní nìyẹn. MetaTrader. Now fẹ́yìn tó jẹ́ pé ẹ ti wo àwọn kíláàsì tí a ṣe sẹ́yìn níbi tí a ti sọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn ọ̀nà tí a ń gbà láti ṣe rírà, tá a sọ pé a ní market order, a ní pending order, a ní buy limit, a ní stop limit, a ní oríṣiríṣi order. Now a máa wò bí a ṣe lo àwọn orders wọ̀nyí ní orí irinṣẹ́ yìí ní èní. Fún àpẹẹrẹ tẹ́ bá wo ṣáàtì àwọn ajú mi yìí, a ń pe ṣáàtì yìí ní ṣáàtì owó orílẹ̀-èdè Euro àti Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni tí má tún tẹ́lẹ̀ tó wà sàlẹ̀ ń bí, eléyìí ní ṣáàtì owó orílẹ̀-èdè United Kingdom àti Amẹ́ríkà. Now àkáǹtì tí a ń lò yìí ni à ń pè ní demo account. Ìyẹn àkáǹtì tá a fi máa ń ṣe practice, tá a máa fi ń dán ìmọ̀ wa wò, tá a máa fi ń gbé ìmọ̀ wa wò bóyá
àwọn kan tí a tilẹ̀ ń ṣe bóyá a ti ń mọ̀ àbí tá a bá fẹ́ practice àwọn kan tá a fẹ́ ṣe nínú ọjà tá a fẹ́ lówó gidi tá a fẹ́ pàdánù owó tá a kàn fẹ́ practice demo account ni a ti máa lò. Mo nígbàgbọ́ pé gbogbo àtàwọn ní kíláàsì láti ṣí demo account wa. Ṣé ti ṣí demo account yín? Now okay good. Now tá bá fẹ́ trade oríṣiríṣi ọ̀nà la lè gbà láti trade ní orí platform yìí. Ní alákọ̀ọ́kọ́ a lè gbé cursor wa ká lọ sórí new order. Tá bá tẹ new order níbi tá ti máa fi àwọn kan tí a fẹ́ rà àti àwọn kan tá fẹ́ tà àti oye tí a fẹ́ rà àti oye tá fẹ́ tà ó máa gbé jáde fún wa òun ní. Now ní ẹlẹ́kejì tí a bá fẹ́ lo new order tó wà níbí a lè right click ní orí cursor wa ká wá lọ ká tẹ one click trading. Tá bá tẹ one click trading a máa rí àwòrán kan bí tó sọ fún wa pé ká buy ká sell, ṣùgbọ́n a máa ń gbà wá níyànjú pé ká má ṣe lo ọ̀nà yìí torí pé nígbà míì a lè lọ ṣe mistake ká lọ tẹ kíní bóyá ìgbà tá à ń ṣe àtúpalẹ̀ ní orí ṣáàtì wa tó jẹ́ pé àwa fúnra wa gan ànímọ̀ tó lè lọ jẹ́ mistake. Ọ̀nà ṣe ni pé ká má máa lò láti lè yọ àátẹ right click wa àátẹ one click trading padà ó máa parẹ́. Now tẹ bá fẹ́ trade àátẹ new order. Tá bá yìí tẹ new order àwọn ibi tí a máa tẹ àwọn kan tí a fẹ́ rà tá fẹ́ tà sí ẹ̀rọ yìí máa gbé jáde. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn àgbé cursor wa lọ àlọ́ tẹ new order. Tá bá yìí tẹ new order à lè tẹ bóyá buy tàbí sell. Ẹlẹ́ẹ̀kejì ni pé ká right click cursor wa ká lọ tẹ one click trading, ṣùgbọ́n mo sọ fún wa pé ká máa lo one click trading. Gbà mí a lè lọ mistake ká lọ tẹ. Now ẹlẹ́ẹ̀kejì tá tún lè lò ní pé ká gbé cursor wa lọ sókè ká lọ tẹ trading. À lọ sí trading à gbé cursor wa lọ sí apá ọ̀tún àwa wá sí ìsàlẹ̀ àwa tẹ new order. New order yìí náà ẹ máa rí pé ìrìn àjò tá a gbà láti lọ gbé new order jáde tàbí láti lọ tẹ ibi tá a ti fẹ́ rà títà ó gùn jù. So shortcut tiẹ̀ ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yẹ̀ tàbí ọ̀nà tí yóò fi ní gbà lákòókò tá a máa lò ní ká lo new order tàbí ká lo keyboard wa ká tẹ F9.